بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم Wọ́n ní báyìí, ànábì náà fà láàkùnù Abúdá ń ṣẹ́kùn rán.
ton ti bi mo ti lese lorun wa ni dupe eru yi opo tolo ndiru mi eru yi eru aye ati torun emi nikan mo ni ogbo eru aye ati torun emi nikan mo ni ogbo se emi la siwaju gbo awon nabi olohun emi la siwaju gbo awon oji si olohun gbo tolohun wa da olohun le mo ju won lo ma anzalina alayka Allahumma wa Isa ogbo mo saseju nberu Olorun ni in se dupe fo Olorun ni ogbo mo saseju anabi wa yan nafila ejidini ni ora kakile o to mo ejidini ni o ogorun meta ati kini atogota atakata raka lo yan kile o to mo ah ese ka wa wu anabi won daro won dese karo keti poto na ke poto olorun wa ni jibril loba so fo ko tohil alla bi kadamika tohil alla bi kadamika fesere tele be ye jibril tele ma anjalina alayka alqur'an Alquran mo ko wa ko ala bala re illa zikrata liman yaza ko ka fi si wa si faye ni fe ko ba fe en mo ba ni lo to si fe gba bu mi ko tele opari ke se pe won a pe ko fi Quran para re lo ni ko fi wahala para re la ni ogbo wa nabi tanzilan liman khalaqa al-ardh wa samawati al-ula ay tanzila alquran izo kale liman khalaqa al-ardh lato do eni to da aye wa samawati al-ula atorun to ga lori aye ogbo orun to ga lori aye orun to ga lori aye won n ba da ni lodo eni ni alquran ti so kale bawo lo ti so kale ma de ya ni sa o so kale mo na jama ni die won ta ba fe lo ti li lo bakan a si mu lo so kale o wa so kale lo odun metalelogun wa nabi koto odun metalelogun le so kale koto pali koto pali ogbo ma de nlade odun meta la ni maka odun meta la maka o so kale fun odun meta la madina na ya so kale fun o si so kale odun na pe olorun ni ki loku to se leyin mo ko ma wa le loku odun na pe ayo da re ko ma lo ma wa lo koko laye loku o se n to be se mo ma anzalina alayka alquran lidzika a ko mi wa la para re o fi se wa si bu gba aye ni tanzilan liman khalaqa al-ardha was samawati al-ula al-rahmana Al-Rahman taleni ti al-Qur'an so tan toto de so taloluwe ona ni Rahman Al-Rahman alali al-istawa emina ni Rahman emi le mi ti akeju awo Al-Rahman obati ki akeju Al-Rahman obati si ti si yake obati si yake Allahu akbar Abibu emi na ni je Rahman oba ti si yan ke o na le ani man na na go ke de bi pe yo wa bere ja mi Allah ogo now go ke de bi pe yo bere pe e se Olorun o ni ja lodo ni
ngba ti won ba keke feri to ji ti oyo nunu pelu fanto won si wa fowo ji o wa fu o won won fi ji awo na won mba zoro na ko si a yo nunu bele aboju bele asalu ala eh boke bo ba wu mi ma ni omo ababe lo bo su mi ma yi pada owo mi na ni gugu e wa inna quluba bani adam baina asbu ayir rahman yukallibu akiba yasha la okanyi oka gugu yin ta ni ka mi mejeji bayi lo wa bo ba wu ma fi se bayi ma yi soto bo ma yi soji en mo bayi ni en ti mo yi se to si ti n ba fe yi soto ti n ba yi soto to fi pari aye barika re en ti n ba yi soto to ba ko si ni mo yi se to pari aye mo daro re awo naam wa nabi sallallahu alaihi wasallam tanzila mimman khalaqa al-ardha tanzila mimman khalaqa al-ardha was-samawati al-ula dago do en to da aye ati orun to gaja aye lo orun to gaja aye lo odo ni al-quran ti waye odo re al-quran ti waye odo re ni al-quran ti waye odo re al-quran ti waye abibu o si waye na o wa waye na kini mo ni o waye se ni mo wa se o wa moju taye o wa moju taye o wa to aye sona o wa to aye sona leni ti o ba wa tele emi o jari e lati je nya olorun le yan be o jari e lati je nya lati je nya mo pin aroye pe a ngba to ni a ma se ti ami to bi hawada ngba to ni a ma se ngba to ni a ma se ta jitani amida amida mo pe ami pe be ti se ni amire be ti ni se ni be ti ni se ni je jere mo ti se owo naam ni me so alquran kale mo si ti so awon ti la kale so waju alquran ti la ka ti so waju alquran ataura musa Ingila Isa, Sabura Dauda, I want to so Kali. I want any Lujoba. I want to nigba won n ba so o wa gba anfani lodo injila o gba anfani ti injila nlo o na lo le o gba anfani lodo tarota a lodo sabura ogbo naam o gba anfani ti sabura wa nlo ngba to le o wa lo orogbo ku sodo alqurani alqurani orogbo ku sodo e nigba to le olorun ni ko ni ri alqurani Oni kare. Oni kare. Ayo ni ba. Ama on gan na nfura. Alquran ni awon ara yoku ni nre won ni won gba agbara lodo enikan yi. Agbara temi bo ba re mi nko. Mo ni lo. Owo. Na. Olorun lo gba lodo Fatia. Adawo Allah. Lo ba Fatia. Fatia ni Alquran. Alquran lo ba. Fatia wa ni ayi wa ma bo ba re mi na nko. Olorun lo gba gba lodo bismillah. Bismillah ni bo ba re mi nko. O na bi bo ba re mi nko. Ba ti n be nsale re ni oni gbogbo agbara yi. Allahu Akbar. Awon wali yi Olorun. Ogbo. Naam. Awon wali yi Olorun. Bi a ba ni awon fe lo yi ko. Won o si mu ba ni. Ba nkan won na won kan. Yo se regede won se to we da si won o si we fun yan kan o si ma ri be ayo ka bana ni kan o si ma ri be awo naam kan o si ma ri be kan o ma te ba ni na ni ba na ni ni bismillah ilu ba ni na ni بسم الله الرحمن الرحيم ابي بسم الله الرحمن الرحيم نيغباتي جبريل
anabi bi pe tajiri min ta ti ali ani haru awon odumere ni ti o ma salabiali labe labatali janna ni bo ni tin wa ah jibrilu ni o ka kwa ken salaye mo abi ko lohun o fun mi ri ara ni jibrilu be ma anabi be ma anabi be ma be ko aya le opan le jibrilu ko si diju re ko ka se nle anabi diju o ka se nle ngba ti jibrilu o gbe o lo gbe se irigun le kan ile naije onigun merin owo ile ohun o si laye o wa le egun merin le wa ko si nkan kankan jibrilu wa so mu pe eleyi irigun akoko yi yori omi ti ka ori kini san be olomi irigun ekeji oloyin erugo keta oni wara erugo kerin oni sikom awon odo mere ni yi tin salali janna ibi ton tin wanu bi won tin wanu ola bismillah ina ni mere ni fin san badi yar kiyama a joko bayi ni odo mere ni o ma sabawa ikemu ani mu kemu kemu ni o ma mure Allah ikemu ni o ma mure yo si ma bure yo si ma gbere fun wa olodun ni be ba se wahala nipa temi laye wahala tan fun yin gal kiyama gbogbo nte ma wa ki o ma wa yin ni wahala tan fun yin gal kiyama tori eleyi je ma wa e dakun ejagun eju se tolohun baba ti lagbara ma ka se beru olohun bagbara wa ba ti ma bagbara olohun ti wa to yo sanu wa nju akiyama amen lahu ma fi samawati wa ma fil ardi wa ma bainahuma wa ma tahta as-sama abani ma fi samawati wa ma fil ardi lahu atula abani lahu ma fi samawati wa ma fil ardi lahu nti n bẹ lọrun ataye tọlọrun ni atuntu tira yili mi nu bẹẹ ni alukuhari si sagba yili mi a pe lawu ti ẹnikan ni maa bi sama waati wọn maa bi ni ayi ni nti n bẹ la yi atọrun o de kalo ni ọmọ abẹ yìí náà mo máa àti nti n bẹ láàrin méjèèjì wọn máa ta sara àti nti n bẹ láàrin sara àwọn ilẹ̀ méjèèje lórúkọ tiẹ̀ ilẹ̀ kan jẹ́ dibuka ìjẹ̀ kan jẹ́ àdíká àwọn àwọn àtò lọ́bẹ̀ yóò wá lọ́bi ka sàrá sàrá yìí ni ilẹ̀ tó pin tilẹ̀ ti pin yányán tí ò sílẹ̀ kankan mọ́ ọ̀wọ́ àti tí ń bẹ ní tààtà sàrá lábẹ́ sàrá yìí ọlọ́run ní èmi nìkan ni mo ní kò sẹ́ni tó bá mi ní wọ́n ní ń bá rí a sì lè pé méjì lo ka na fi hima aliyatu ilala labasadata bẹlẹbi ba kún èmi ọlọrun ayé ọrùn ọbàjẹ ayé àtọrùn ọbàjẹ alẹ pé méjì ẹ rí báyìí gbogbo nǹkan ní ṣe sì yìí ẹwà títí ṣe sì ẹnì kejì rẹ ó pè ní àṣì yìí pọ ẹjẹ ayé padà fún wa ṣì yìí pọ ẹjẹ ayé padà fún wa bójú bá rọ̀ tó pọ̀ jù ẹnìkan ẹnìkan yìí rẹ̀ pé òjò yóò jẹ́ wọn lọ bí kan ẹjẹ́ àyípadà èdè àyèdè yóò sì dé dáfàsá dàtà sámà àti ilé yóò sì bàjẹ́ ọlọ́ọ̀ni mo ti mọ èmi ń wọ̀ gbọ́dọ̀ lẹ́nìkejì bí mo ti gbọ́dọ̀ bí mọ́ bẹ́ẹ̀ náà ni gbọ́dọ̀ lẹ́nìkejì mo sọ fún yín lánàá pé ọlọ́run ǹjẹ́ àpẹ ọlọ́run lólówó kẹ́sọ̀ ló sì kò sí lówó gbogbo ntí a máa ṣe wọ́n ti pè yóò pin fún wa ni àwa náà lálò ọ̀gbọ́ kẹ́sọ̀ ló sì kò sí lówó ọ̀gbọ́ wọ́n ní bá rí ọlọ́run sì ń bẹ kò síbi tí ń ti ń bẹ kò síbi tí ò sí ń bẹ àlè pé báyìí lọ́wà kò síbi tí ò sí ọlọ́run sì ń bẹ kó tó dá sẹ́mà tilẹ̀
Oh, what do you hear? A my in Utandilawa. A my Tandil in Jebe. In Utandilawa, what could hold us a matile? Tandi, no, what? When I'm Barry, Kelawa Vidale, Osimo, Kele Dale, Omo, Omo, Equali. When I'm Barry, Ikakara Dale, Ikakara, Le Dale, Ikakara, young Pasabuki, my friend. Isi mve. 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 Mbo ya one ose bilikiti. Ose bilikiti. Owa ya one one kwa. One kwa. Owa ni kwa na obe meji. Ipwa na obe meji. Okalo oke. Okalo ole. Lala ato oke. Niti se son meji eji. Ala le niti se le meji eji. Leoka na bihi ma ali hatu ila Allah. Lafa sada ta. Sobe mwa. Emi eso bo oke obo oke obo oke oto oba le oto emi na lo ba mejeji ka ba kwe meji nko ba je subhanallahi amma yushirikun toto fun olohun o sagba enu enu tu an se jagba jagba nipa emi olohun emi na mode nu won tu an se jagba jagba Emi na mo si foro si ko ma so bo ba ya mo le pe o ma soro ma eyin orodi ni eyin re pe awon odi eyin won pe eh o ba re ni o ri pe eyin re wuyan eh sibe na ngba temi o emi o fun loro so nko emi wa fun loro so wa so so ku so o si beru pe gbogbo to so yan yan lo wa la ko le ogbo ma ya li bisu min kawoli illa ladi rakibun ati en ton kawolo wa nbe lodo wa rakibu la lo wa lowo tu atidu lo wa lowo si gbogbo nda ba ti so ngba ba ti depo balaga na ni wo ti bere si kom kawale owo ba ba depo balaga se pe agboro ma kirun o si ma konta ma owo wo ni mba bi ah o ma da mo ama kambe ni fun loro so hun eyin si nsoro en so so kudo eh mo se kala ra won ama won na soro njo alkiyama awo bi otoro won soro njo alkiyama emi ti fun won so na ni fun won so le fun won odi so eyin te ni nsoro laye ni ra isoro mo njo le ogo اليوم نعتم على أبوائهم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون. إنه يعني دي كلية سورة ماني. كلية سورة. كنا ما وصلوا. أوه كنا ما وصلوا. أيا ما رجوا وين تاسونا لو ولا وين. إيه. Bẹ́ẹ̀ni ilà tó wà lọ́wọ́ yìí kí ni kilomin àwọn ọ̀rọ̀ táwọn sọ́jà kí á mẹ́. Ẹnu ò ní sọ̀rọ̀ mọ́. Ọwọ́ ni wọ́n máa sọ̀rọ̀. Iye tí ó wà ní ilà yìí ẹ rí i pé kò jọra wọn. Ilà ọwọ́ kálukú ò jọra wọn. Ẹ́n máa dẹ̀là. Ilà náà ni wọ́n máa ilà yìí ni wọ́n máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ ni wọ́n máa hù lára ilà ọwọ́ yìí. Ọwọ́ ọmọ adama iye irun ti n bẹ lára wa níye irun ti n bẹ lára ọmọ adama ò níye ọmọ adama ọlọ́run ni mo tọ́jú sẹ́ẹ̀mí púpọ̀ ọtọ́jú ẹ̀ mọ̀ wọn ara yín ni bọ́wọ́ má ti ń sọ̀rọ̀ jẹ́ kí á mọ̀ ẹ̀sìn ó sì máa jẹ́ rí ọwọ́ máa pé èmi lè gbé ẹsẹ̀ ó pè mí lé sáré ọwọ́ mọ̀ pé èmi lè tì í ẹsẹ̀ ó pè ńgbà tó ti ṣubú tán èmi ló fi họ tó abibu wà nẹ́bì àgọ́ ọmọ adama mọ̀ gọ́ ẹ̀ mà nílẹ̀ aka yìí.
Awa lo se nkan. Ehem.
when I'm baby now, Mokola Nebulo. Tori and made that. A man more die at all. A man told you and made that. Can Kabawa, when he asked what you are yet, it's on the Nebu. Can Kawa, what's a jabe? Say, Kawa jabe, Baba, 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 I don't know yet. Oh, my yay. When in Bavi, Ayaton, Baba, one year, what year, Bowlo, say Jacqueline, maybe that's what you said. And then Kany, so I do call Loga, Ogava, and Takota. Bowlo said, Ibe, or Owambe, Abibu, and come Bendier, Ayaton, when in Bavi, on La Dalilo, on La Guevon, when in Bavi, Mala, Mala Manzou. Que la vie me bête, Les mots d'Akila vont. Yo pada padi esibi ti oda ni bi musulmi ban dagba yo si ma se ri bi ke be ri ban dagba ko ni se ri ba ara ti bo tan ti won ni ninu ara ti be fun nu to di be wa nabi gbogbo nkan la gbe fun o asiri ko to lu ni gbogbo nkan la gbe fun o ari ko to lu ni afa o to lu agbo ada oni da ba ba pe o kale ke bawo lo ti fe ka da o bo ti fe ka da o na lado yi wa asanu minka la mutara ko tu aini wa ajmala minka lam talidi innizahu ulikita mubarra'a ulikita mubarra'a an kulli aibi ka annaka qad ulikita kama atashau asano masabitu oloni annabi ni awon oloni ta annabi ni won je meni dilogbon ni won ti ma ki annabi ti ma ki annabi muhammad amma Obaji Oma Salima, Bunu Abi Salima, Wene Mbawi, Ogboye. Ogboye. Nikba Tin Koni Lowo, Nimaka. Nimaka. Amwa Lofo Bwa Lowo Sofon Kwe, Osyanugwe. Olo Osyanugwe. Mwa Lowo Sofon Kwe, Nabi. Olo Oro Ibe, Fasem Mahamad. Anabi Wani, Aesu Ma, Wajatu Mufa, Laya Bilati Mbiye, Bati Ba, Eba Ngberiye. Eba Ngberiye. No sedia eni oba ti bu annabi apa ni apa eni opa ni inu sedia eni oba bolo eni oba bolo apa ni annabi ne ba ngberi e ba ngberi e wa won a lo so popo fun ma buna obayi buna abi salima kabu buna abi salima o lo so popo fun pe loni o ni sun aye o li kilo hun se bayi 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 a se odo alemi na ko e je kemi na gba be fura mi e ma sin mi lo e ma si ba case mi je e je lo gba la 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 e ma ba case bi je e ma ba case mi e je lo fura mi ah awon sa awon awon agon ta gidi eyan won ti mu ida kale o ti mu da lowo pe ko yo bayi kun o so si ni a ma tin wi lenu oro ni yobi lapo oro ni si yokuma n tin wi lenu oni umbitu anna rasulallahi au adani wal amu inda rasulillahi ma amuna sallallahu alaihi wasallam au adani
ولأبوه عند رسول الله ما أبوه وقد أتيت رسول الله وقد أتيت رسول الله متسرا إيه بل أزير عند رسول الله مقبول àwọn tó fẹ́ yọdà lọ pàdé ànẹ́bí ní ìsànà ẹ farabalẹ̀ náà ẹ̀yẹ ń gbọ́n tí ń wí. látà ọ̀sán ni. bí a kò wálé ìwúṣẹ́ àti. wálé ìwúṣẹ́ àti wà lámú. kùsì níbú. kùsì níbú wákàtí kan sùúrà tí fi ń jẹ̀lẹ̀ àkàwé. olúmọ̀ bá mi wí. mọ̀ bá mi. ọ̀rọ̀ àwọn olófófó ni. ọ̀rọ̀ àwọn olófófó ni. lọ dá wàhálà alẹ̀. bẹ́ẹ̀yẹn bá sì ti sọ̀rọ̀ púpọ̀ yóò sì wí. ọ̀rọ̀ púpọ̀ mi ló jẹ́ ń sì wí. Mahala, anabi ọdọ wẹ. ataka na filatani. kule anabi ya mawa ezun wadawazenu. awo mahala anabi se pẹlẹ ọdọ wẹ. ntun wa rọ anabi rọ. mahala se pẹlẹpẹlẹ. mẹjẹ wo tiẹ nti kuti. ọba tó gbọ́n ní alukur'an tó yẹ pé wà á sí mbẹ́mbẹ́ àlàyé mbẹ́mbẹ́ èyí ò jó tó ọ má jẹ wọn sọ̀rọ̀ sọ ká sọ ma tó kó fi sì sí má sì sí. ẹnìkan wá yọ̀dà ọ wá fi báyìí olówó le yọ̀dà ní iná rasúlà lásẹ̀ fún yútàdá òbí yìí. iná rasúlà lásẹ̀ fún yútàdá òbí. wọn nà ló wọn mẹsùn yóò fi lẹ. olùyọ̀dà lásán ni olùyọ̀dà lásán ni anabi ni da wọnida onida táwọn àtàmọ́lẹ̀ lárẹ̀ muhammadu bá a pọn yóò mú. ìdá náà yọ láti ibi ìdá ọlọ́run ni ọgbọ́ anabi ni. anabi ni mo bàbá yìí. ọgbọ mọ bàbá yìí wọn bá rí ó sì fi fi eékún rẹ méjèèjì ó fi ṣe déédéé eékún ànábì. ànábì ni tó wí tó wí ọgbọ àdìyàwó. iná rasúlà lásán yìí fún. iná rasúlà lásán yìí fún. muhammadu mezu yóò fi lẹ imasilulu. anabi ni ayọ sahaba ẹ riba yi aṣọ lẹnu tí anabi fi ń kírun ó sì bọ fún. anabi ni kò sí nǹkan kan máa ẹ máa lọ ẹ wá alùbáríkà lára ẹ lókù. ẹ máa lọ wá alùbáríkà lára ẹ lókù. ó gba àwọn sàbí wọn fọ́ọ̀kà wọn ṣe báyìí wọn fọ́ọ̀kà. aṣọ náà ọgbọ ni wọn ń pè ní alibúrídà tíra tí wọn ń pè ní alibúrídà òun ni alibúrídà ni wọn pààrọ ọkọ wọn síra wọn amẹ́ńtásà kúrò wọn ń pè ní alibúrídà àmọ́ kìí ṣe ọgbọ alibúrí àní aṣọ tíra tí yàní bùnàbí sálímà ṣe òun ni alibúrí à òun ni alibúrí dà àmọ́ èyí tí a ń pè ní amẹ́ńtásà kúrò alibúrí à lòun ọgbọ àwọn afáàsì gbé síra wọn ni wọn ni ń bá rí alibúrídà afa muhammadu buse ló ṣe alibúrídà tí wọn ń pè alibúrídà bẹ́ẹ̀ ni alibúrídà sì lòun ó ṣe jẹ́ bẹ́ẹ̀ ó lóun ó ṣe òun ó yàn nẹ́bí lóhùn mọ́ọ́lọ́ àti gòjé ohun mọ́ọ́lọ́ wọn ni ń bá rí òun fi yìn ó sì yìn àmọ́ lẹ́yìn ìgbà tó jẹ́ pé ti síwọ́ iṣẹ́ tí ń sinísẹ́ ìjọba ó ṣiṣẹ́ lọ́fíìsì olówó rírí
o retire eni asi mo pe gbogbo eni to ba je pe olorin ni eh die le nti o se ranu won awon olorin die le nti o se ra eh gbogbo ambulu mo la ton fi nkora won adawo re o wa de ba won darun yi wa de nlo loju ona ni arun faliju arun to npe le soki lo ba felu atekun le felu bi ule amad atebu tu pupa ni o felu o felu olorun bi ale kire amen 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 lo ba su amen lo ba su bulu jona o su bule in wato o wo re kan lo e se re kan lo in wato o se o sanwe mo wa gbe olohun ti ma bi ohun ti sagbako ibi orin tun kili wo lola lohun ma ki gbo awon olowo ohun ki won nbe lohun ti pade adawo ohun si ma bi tohun o ti lo rogun re egbe ohun lo odo Aisha ya wa nabi Ebe lo gun re wa Aisha ya wa nabi Aisha woni sa Aisha di ko laye o le gbe ohun lo bi sari re baba jebe won gbe lo baba gbe lo sari pelu agbara ami tolorun fun awon eni olorun in soro Aisha sin dawo ya Aisha emi ni mo de pelu adawo mo wa fe ki oko re gbogbo awon ti n ki lara ti n lado wo lara won mo pa won ti eni ti tare ri iwosan ni mo fe ki loko re oko re ni Muhammad eni ko si le mo ki re bi iwo bo ni ki n ti ki oko re Aisha wa bo n pe bo ti ki oko mi gbogbo ona le ori oko mi gbe lati ki ama ko gbe nkan meji ko pe le omo olohun ko pe le omo olohun mo si pe ni ebi olohun ko pe le ebi olohun mejeji ni baba yo me gbo me gbogbo n to ba wo ki koda oko abo re wa o ki oko mi oja mo ogu amo o gbe oko mi ni lo bere abi to so ku yirani bi si sele mi Bizizalemi, Majaji Zadamu Anjarami, Mokelatim, Amu Abati Rihume, Kai Kasimati, Wao Malade Bali Kobe Zalima, Imeni Ilami, Oh, Kele Yuri, Oh, Woji, Abi, Oh, Kene, Ekeji, Mokwe, Molo, Rabbi inna li uda uda kawaya kanoro da devi amandala oh molonu wala aina ati ma tadaina wa ila li akuja za ajalima wa ha qaumi jabu nabiyya bi ajili Alebati o ole bawa Abila ite mi gba te mi gba awon ore Olorun ni masaya si ni Olorun o so di ade fun yin leki ama e ma e dade leki ama inshallah ogbo we ha ka o mi nje o nabi ya mbi arile Alebati o ole bawa awaziba ọgbọ sẹ iṣẹ abalifi ìlú máa dáadáa ìbalifi ìwọlámù yàá ń fa èèjà awásáká wọjà máa dáa tún abúsà àti ìbẹ̀rù láti oko ìṣà ni wúlé àmàdà abúsà. ọgbọ anabi kọjá lọ gbogbo àwọn òkúta ti ń sọrọ ọdàbọ akíọ àwáyọ tí wàá kó ń bẹ o àwọn òdìtẹ sí o akíọ àwọn èèyàn tí ń sọrọ tẹ́lẹ̀ wọ́n lè sọrọ mọ́.
On va les ormes. On va les mbabi. Toi. Abibou. Anne Bahama. Au bas, il y a un saliman. On va dire. On va qui? On va dire à Solélu. Si on va dire à Solélu. L'offre est en bain. Là, on a le même wakot. Aussi, c'est l'offre est à l'Igena. On a le même wakot. Toi, Albert Catilodo, oui. On va dire que. Bayi koko laye awon sabi won pe awon ora ni yi tan baba agbogbo yi to ba fe ta ka won o bayi lo won ni ta awon ma le la won ni ta ogun to fi le fun awon ogun ti iru eyin gan ori ni anita anita won anita oba to wa gbada wa gba eh Oba intakia logba intakia ologba ologba pelu agbara pe so ola imi nbe nle wo mo aluru eleyun gbe wa oh emi wa ara lowo e mo ra bo ofe ota ofe ota ajimo fe mo ra e mo wa ara lowo re o wa tan tu lati Quand on passe, alors ni minimumiola, ni au bas sur les bimbo, hein? Là, mon menin taura, là, ma yazao, là, mon menin taura, taura, et là, on est comme un bébé, c'est un peu comme il Yunata, avec Kabil, quoi? Kabil, Pambele. Hein? Eh quoi? Si vous avez un enfant, vous avez un malo. Dis-moi. Mais alors, vous avez un malo. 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 Emi ti mo da mu mi ni mo da ke fi ri yin si ni fi mo yin ni mo ni mo fi ibi kan ki fi sotun ki fi so si ni bo ti je pe ati bo tan won ni da mo fi so do awon na to di eleyi bom bam ba ke fi ri van kakaka eh mo la da da ni o Mo ra o. Ogbo. Keferi o ka re ti soka pe keferi lohun. Ogbo bayi. Eh? Amo ka ti osokan. Osokan. Oje keferi, oje mu mi ni. Mi mba bi sodo keferi. Eh? Yo bo lojiji. Mi keferi ba soro kan o ti du o pe a. Olorun, wo na lo da mi. Mu o sisin o. Aman ti oje nsin o ko seyin re na, o pari. Allahu akbar. Mo si gboro eyo oh ya to fun won ton wan sin die ton se kan bi die on sin die on sin kan mi die abuko wa kan na ni en ti o ba du ko sin lohun daada ni e ma weyin wo e ma wo e sin lohun daada wo ni sin daada in se mu nabi ki o si lati botan eh Kebele kan wa ni maka olowo lanla ni diyatul kalbi diyatul kalbi ni won pe bi o ba so sa lodun o le lo million mewa bi ti won na po di eh anabi won kinu lowo anabi kinu jima fa won sabi ogbo igba na ni won ta gbanju oja ti won le fi ogorun ra olohun o ta ni ko marun e wa agbagba njo ko marun ni ta oja ogorun marun ko marun ko bo marun gbogbo awon opolopo wa tukale yin anabi
ah baba ta ma tinu wa pele pele mo ni jele yo lo ini jele yo lo a ma tinu wa pele pele o ba tuka oh oh anabi esi iwe yin tin fi reyin ogo nabi yu yara ma ma khalifa o mina mami ke kuku weyin ko tori ko weyin bayi o si ti ri pe won ti tuka o wa ku yan meji la pere ni jo na ni seria be yan meji la ba bo ba ku e ma kiji mo jo na seria ni o ma kiru ji mo jo na seria ni ti di pe a fe kiru ji mo a ri jan mo e sa ti pe meji la e ba pe meji la bere ji mo ogbo kopere jibrilu di ololo ni nki o awon e to ku awon to tuka leyin re o ka ola kuko anabi oju re so sayin jibrilu ni mara temi emi oro kini won baje imara temi emi oro ki pa soma ti lepo emi oro iko se suru nti won se yi oda ki pa soma ti lepo anabi wa de ni kodo ibilu wa ni ohun na ni tun sadua pe bo ba siri paki olo ma sa ji ogun to da tolin to ba wi la se nti mba jo holo lo lo ngusi anabi ni sallallahu alaihi wasallam baba ni ka pa sama ti le po nisin awon omo ti nbe nbara di won ko awon pada se da da ju won lo ah jibilu kilo wi ola ra nta ma so nbi oro lenu ni won na lo to renze sallallahu ti mbo yohun ni ohun re nejo ki ebi owo mi ni gugu e wa emi na mo ni oya hana allah emi na mo si se hana re ro abibu nigba ti ejojo ata alaruba eh di yatul kai bin sun ko run ni allah ala misi de alakala ko te wa ko foju le oro mo ngba ti ediji mo ni won ri awon kan tin ye gba si pe bo ba lo kirun o se agba ko ba won ke beri je ba bi o ba ni won fe ri awon kale awon odide wo e rada wo ni eh wo e rada wo ni bi o ba rada wo won gba ama ofin olohun ti wa wa pe like ra bi di ni ina ni won so ngba ta won ni junata bi o ba kirun abi yo kirun ni abi yo resign ina ni en ti won se tafsiri ama bo kari gumi ko o ni alquran ti yen ju e a gboro fi ti pa mu iyan a royin islam fun bo ti ri ko wa fara le so pe mi na gba to daju eh amani gba na aya ni de ngba ta won sabe mi nse wahala ti won da o da gbo galu aya ni de o kirun ni baba ki o je ya ri ta ma kondo lo nse ni sin ni gba kan eh o ti koja aya ti di e ma se be ma aya e ma se be ma ti di eh amangba ta aya ni de eh o ba kirun e ko sa e ko nkankan a ko sa o si mo nigba ti aya ni kan taba ya na rusidu mi le gayi to ti de won ni n ba wi to lori eleyi
owa di pe ah iya to kalebi ngba ti o moju ma je mo owa la la se pelu bo ti ni owo to ko gbadu e me mo ko bo ti wa mo owa ni oya o ila ina rasulillah embe la nabi wa won tun wa ngbe awo ra nabi han lojuran sallallahu alaihi wasallam afi ko lo we abi ko lo kirun baba kirun ti e baje oni bo ni e bo la wo ra embe la nabi wa Oya, olo ngwa gbanu orun mo. Gbogbo sami e wa lo ko danu. E lo ko danu. E lo ko danu. Gbogbo awon ijo mi tin ko kini bi ndi o sa, won di muslimi. Allah. Oya. Enso. Ogo. Ojo na ojo ojo ma lo we. Tali. On ne voit. Ah ouais? Ah ouais? Il y a tout le calbi, ouais. Non, bah ouais. Et bon, mais ouais, alors ouais, y'a là. On dit, il y a tout le calbi, y'a aucun. Eh, qui est là, on a tous. Oh, y'a. Qui est là, on a Oh, y'a. Et bon, mais ouais, y'a. Là, ouais, on dit, il y a tout le calbi, ouais. Bon, là, on a dit, il y a là. Towe o se dede iwe ti o maru faruku we maru faruku bun la hatabi o na we ah o na we ni ali le kan ni o we ali le o lo wa ni islam lati le eh maru faruku o we ni ah ko da maru faruku ke beri re le de bi pe bo ba gbo ti bi an kirun o gbo lo perun ko gbo maru faruku won ba perun ko gbo on to won lo pe yoku lorun ni baba ji ba yo boda en to ba perun ko perun ko won go yo lo pari yoku lorun ni anabi din kan sallallahu ogbo kita anabi mi sa da ku allahumma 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 ayyidil islam bi ahadil umaraini na won o modu bejeji ti o nbe maka ti won ko wa la ba islam ban olon ma fun islam lagbara o kan nu won amrubul laasi ati umrubul laatabi umrubul laatabi o ma on lo wa leju ogbo umru o ma atabi eh o wa ni aburo kan won pe ni fatima eh islam o ko le nge abdullah o ma arati o ma arati o ma arati abibu abdullahi o ma arati ogbo loko re won wa o wa se anabi wo won le eti abdullahi gba islam fatima na wa gba amala benu ni won le bi han won beru maru baba wa dilale lolu won ma ti alqurani labe lolu won ma kejeje won ma wo yin wo won ni tori bi umaru ba yo si won eh sibe sibe na ko sin ti yin o po won se tolohun ni fi han wo gbo n to n ba sora sora eh sora olohun o pada bi o han olohun ni ni bi ma ta maluna khabiru ko si olofo fo to ju mi lo mo si ni wona Allah gbogbo ẹni wọn bá sòfò fún ọwọ náà àmọ bíi tèmi kọ wọn ni ń bá rí ọgbọ ọlọrun fi wọn hàn ọkọ àtìyàwó kí ni wọn kéńjọ náà tọ ha ma ń sẹ ní alẹ kẹlẹ kúrò ánà tẹsíkà ọgbọ wọn ké tọ ha.